Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Al Fulani Islamic Real Estate in conjunction with Al Fulani Semi Lunajat Concept. Gẹ́gẹ́ bí àdéhùn ti abára wa ṣe, àwọn tí a mú lọ sáìtì láàárọ̀ ilé yìí tí wọ́n bá wa ara ilẹ̀, alhamdulillah, bisif tilẹ̀ yín náà lélẹ̀ yìí, àti ìlú wọn náà ti ní kẹ́kọ̀ọ́ ara. Láti Germany ni wọ́n ti ní kọ́ bá wọn ra. Alhamdulillah, Rabbil Alamin. Receipt náà lélẹ̀ àdéhùn tá a wá ṣe rèé fún Iléyà promo, one bag of rice àti 25 liter of groundnut oil. Inshallah, wọ́n náà wá bá a dòwò papọ̀ kò ní ká bá wọn kò bá ilé iṣẹ́ Al Fulani Islamic Real Estate dòwò papọ̀. A wà ní number 47 Yaya Abatan Road ní Ọgbà nílùú Èkó, ibẹ̀ ní ọ́fíìsì wa. Olúwa kọ́lé ayọ̀ fún wa o, má jà bá wọn sí kọ́kọ́rọ́ kú o. Olúwa gbàdúrà kú yọnu sí wa o. Salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.